ṣèdúpọ̀ yóò kálẹ̀ wà lábẹ́ ọgbọ́n. Ṣégo ní ṣọ̀ṣẹ́ o, àwọn tí ṣégo kálẹ̀ mọ̀ṣẹ́ wọn jẹ́. Ṣèdúpọ̀ ọ̀dá lámọ̀ òkè o. Torí tó bá kàn jí bọ́lá bá àṣùnà làbí àjíwá, ó ti kàwọn ẹgbẹ́ mi bá so. Àdọ́là jẹ́ ń bí. Léwu Dẹ́mítà ibà ṣojú wa ẹgbẹ́ wọn lálejò. Àdọ́là jẹ́ ń bí. Torí ọ̀gbun lára, Osas, 100. Láńtọ̀ ìjọba mi jà tíjára ìsáàkè. Gbogbo tí ó ìṣẹ́nu ń bá wá, òṣèlú náà. Ilé ọmọ ni Alábí, Alábí, ẹ̀gbọ́n Alábí, ọ̀rẹ́ Alábí. Ó jẹ́ ìsáàkè ó sábà. Ẹ̀gbọ́n Alábí àkàlà, ọ̀rẹ́ Alábí Pasuma àdúgbò làwọn. Ìlera ìsáàkè ò lọ́rọ́ sínú. Bá a tọ́jú ìṣe máa ń bá a. Bàbá Bọ́rí aláyé ọlọ́rọ̀ gbogbo nǹkan tó wà sọ́rùn ó lè lẹ̀ ó lè lọ bẹ̀rẹ̀ òrí bàbá. Ó rọrùn nínú òrí bàbá. Dàbí kó rọrùn nínú òrí bàbá. Ọkọ̀ wọn àdúgbò ó rọrùn nínú òrí bàbá. Ara ni lẹ́mùdé mẹ́ta. Lẹ́mùdé kàdúgbẹ́. Ọlọ́run kàdúgbẹ́. Ọlọ́run kàdúgbẹ́. Ọlọ́run kàdúgbẹ́ tí a. Ayé tó wáyé. Kófí bèbí. Tẹ̀mí ọjà àná. Tó jẹ́jọ́ bẹ́sẹ̀ yẹn. 13th August. Agbára ẹ̀kọ́. Agbára Ọlọ́run ni. Ayé tó wáyé. Ẹ̀yin lẹ́nu wá débẹ̀ o. Ọlọ́run adúgbẹ́. Bàbá Bárẹ̀ tó bá a dúpẹ́ òyà lọ inú rẹ̀ nù. Jàlábí àbójúgbẹ́. Ọlọ́run odúgbẹ́. Ọlọ́run odúgbẹ́. Ayé tí mo wáyé ẹ̀yin ẹgbẹ́ mi débẹ̀ lọ. Ọlọ́run odúgbẹ́. Tí ẹ̀jẹ̀ tó wọ̀ láìpẹ́ òní. Ọlọ́run odúgbẹ́. Ìbúrò kò dẹ̀ dé. Tọ́jú kíkà.
ìdojúkọ fújì tọ́jú ìdojúkọ fújì máa dìbà o. ó ṣe mí ká ó ṣe mí kẹ́ o olúmọ kẹ́ ọ. aláàbí ìwé ìṣẹ̀lẹ̀ àgbàgbà mú. wọ́n ẹ̀jẹ̀ yín pẹ̀lú sàmì ẹ̀rọ. Sí ọ̀nà àtàtún mẹ́mu ẹ̀tún ní kí ló bá ti bàbí ló ṣe jẹ́ o ẹ̀rọ ìrìn àgbẹ̀ kárí ìyún ẹ̀tún lẹ́hìn fẹ́ ẹsẹ̀ fún èèrà sọ́mọ ẹlòmí gbọ́dọ̀ jẹ́ ní ìbúrò ìgbọ́dẹ̀ tó ṣáàjì lọ́mà áìtì lọ́mà ìyá ọtí búrò wọn kẹ́ ẹ̀ ó ní wọn kẹ́ ẹ̀ mo ṣeun. Ìkúrò kó rẹ̀ ní ọ̀há, ó náà ó bá sí ààbò, ó náà ó má ní ìgbà èèyàn pé. Súlè máa nà mọ́, aláàbò wá bá àwùjọ.